tẹ́ ẹ bá rí gómìnà tó ń janu pé mo ṣiṣẹ́ takuntakun, mo ṣiṣẹ́ gidigidi, tó ń rangun apá, tó ń fi yín pa, tó ń sapá kaka, tó ń kàyé títì, tó ń kàyé ilé tó kọ́, gómìnà tí ń sọ pé rú òun ò sí, ẹ mọ́ bá wí, ẹ mọ́ bá jà. Ẹni kó lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀rọ̀ jàkọ́ kó wá wo ṣé Ademola Adeleke níbẹ̀. Àìrìnjìnà láàrá búkẹ́ ọ̀kẹ́rẹ́, ọmọ tó bá dóko bá bẹ lòmíì, oko bá bẹ lòmíì, yóò mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Bá kwarapá bá rí wèrè yóò mọ̀ sá lọ ni. Ẹ wí fún gómìnà tó ń sakọ kó wá ṣọ́ṣun, kó wá wo ṣé ẹgbẹ́ rẹ̀ tó jẹ́ gómìnà àrà ọ̀tọ̀. Mo rí lé moroko, ó pẹ́ tí mo ti dàgbà nípínlẹ̀ Ọ̀ṣun, mi ò kéré rárá. Mo mọ bó ti rí níjọ́sí, mo mọ bó ti rí nígbà kan, mo tún mọ bí ti ń lọ. Àṣé ọmọ tòṣì yàtọ̀ sọ́mọ olówó, ìdílé olówó yàtọ̀ sí tòtòṣì. Ẹ mọ olówó jọba, ẹ mọ tòṣì joyè, kọ́dún ó tó yípo lẹ́ẹ̀tì mọ̀ yàtọ̀. Torí tó lówó bá dórí oyè, owó ọwọ́ rẹ̀ ni ó mọ̀ fi táyé ṣe. Kébi ó tó dé, yóò ti róúnjẹ fún tẹrú tọmọ. Ẹ̀yin ẹ jẹ́ kọ́mọ olóṣì ó gorí ìtẹ́, kàkà kó fún yín tọwọ́ tálíkà ni ó gbà. Tó bá ti jómi àkùrọ̀ ló ń bẹ́ lẹ́yìn ìkúnlẹ̀ ẹni àfijóyè. Ọ̀dá dá, ọ̀dá, òjòrò òjòrò, gbogbo ìgbà lẹ́yìn ọmọ rómi mú. Àwọn oníkànga, àwọn àbùdá ni wọ́n mọ gbé garawa sóde láì tí ì rọ̀ òjò. Ìdílé Ọlátadémọ́lá Adeleke ti wá. Ṣé ẹ rí pé ó ṣàǹfààní fún wọn nípínlẹ̀ Ọ̀ṣun kèrèmí kọ́? Kí lẹ Adémọ́lá ṣe fún federal government tí wọ́n fi kọ̀ láti sanwó oṣù fún gbogbo òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun? Bọ́lá Tinubu kí la ṣe? Ilé iṣẹ́ wo ni federal government dá sí ìpínlẹ̀ Ọ̀ṣun tá a lè lọ ọmọ gbowó oṣù níbẹ̀? Ṣé Bọ́lá Tinubu ti gbàgbé pọ́mọ ìpínlẹ̀ Ọ̀ṣun lòun ni? Kì í sọmọ Èkó ṣá. Ojú ló pẹ́ sí, ohun tí bí ni kò ní ṣàìbí ni. Gbogbo Ọ̀ṣun dìbò fún ọ, ó kún dẹ́dẹ́dẹ́ tó fi lọ di pírẹsidẹ́ǹtì lórílẹ̀‐èdè. Ṣé dandan ni kẹ́gbẹ́ APC ó jẹ́ gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun ni? Ṣé dandan ni? Ṣé dandan ni? Ṣé ẹ fẹ́ wá dógun sílẹ̀ àbẹ́ ẹ fẹ́ kí wọ́n gbógun t'Adeleke? Lẹ fi kọ̀ tá ẹ̀ fi fún wọn lówó oṣù. Ìgbà tí gbogbo ọmọ Ọ̀ṣun ti sọ, arúgbó sọ, ọ̀dọ́ sọ, ọkùnrin sọ, obìnrin sọ, onílé sọ, àlejò sọ, wípé lọ́ṣun nípínlẹ̀ Ọ̀ṣun, Osun State, wípé Ademola Adeleke làwọn ń fẹ́, ni wọ́n fẹ́ ní gómìnà. Àwọn fẹ́ kó padà wá ṣe, kó wá ṣe gómìnà lẹ́ẹ̀kejì, òun là ń fẹ́. Sáwọn ọmọ olè, àwọn jàǹdùkú tá a ti mọ̀ tipẹ́tipẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun lẹ wá fẹ́ gbé lérí wa. Mo ti kéwì, mo ti bẹ̀yìn títí. Àtàdémọ́lá àti Dèjì àti Davido, ṣé bí wọ́n ti wá bẹ̀yìn nígbà kan, kí lẹ tún fẹ́ kí wọ́n ó ṣe? Ẹ jọ̀ọ́, ẹ fi wá lọ́rùn lẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ademola Adeleke là ń fẹ́, Adeleke là ń fẹ́, Ademola la fẹ́ kó wà ń bẹ̀. Gbogbo ibi tẹ́ ẹ bá fẹ́ tó bá wù yín ni ẹ tan lẹ̀dẹ́ o. Ẹ fún wa l'Ademola wa nípínlẹ̀ Ọ̀ṣun. Kó tiẹ̀ jọ́sùn nìkan ní gbogbo Nàìjíríà. Gbogbo ìlú ló ń pariwo, gbogbo ìlú ni wọ́n ń ké gbàjarè wípé Adeleke tí ń ṣe lọ́wọ́lọ́wọ́ làwọn ń fẹ́ kó padà tún wá ṣe. Ẹni afẹ́ la wí, àfi tẹ́ ẹ bá fẹ́ sọ́ dìjà àgbòrò, tẹ́ ẹ fẹ́ sọ́ di dàrúdàpọ̀ lẹ́fi lè lé Adémọ́lá lọ. Ẹ ṣọ́ra yín o, ẹ má kọ lẹ́tà sí rògbòdìyàn. Àwọn wèrè òpònú tí wọ́n sá lọ lẹ́yìn Adeleke, gbogbo wọn ni ó ṣàbámọ̀ tó bá yá. Tẹ́ ẹ bá ṣe bẹ́yìn ni ẹ̀yin kọ́ Olúwa ni. Èmi ti mọ̀ pé ẹ dalẹ̀ tó bá yá, ọpẹ́ tí mo ti fura Adémọ́lá ni ọ̀gbọ́ kìlọ̀. Ẹ̀yin olódodo tẹ́ wà lẹ́yìn Ademola Adeleke, ẹ dúró gbẹ̀yìn. Àwọn gan ò ní fẹ́ dáṣọ rú ẹ̀ sọ̀rọ̀. Ẹ sá ti dúró déédéé. Ẹni Olúwa wà lẹ́yìn rẹ̀ l'Ademola ń ṣe. Igi eléèrà ni kò ṣeé gbẹ́jọ́, ta ló tó dárú ẹ̀ láṣà. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ dúró t'Adeleke, ẹ dúró gbẹ̀yìn. Ẹ fàwọn ọmọ olè tó sá lọ sílẹ̀, wọ́n sì padà wálé. Ṣé báyé ti yẹ wọ́n tẹ́lẹ̀ lẹ́yìn Adeleke ni? Àìní yẹ wọ́n mọ́ ni wọ́n wá lọ. Iṣẹ́ t'Ademola ti ṣe nípínlẹ̀ Ọ̀ṣun ó tóun tó lè gbé Adeleke sórí òṣùwọ̀n.
àràtà Ademola Adeleke ń dá lọ́wọ́lọ́wọ́ nílé Ifẹ̀ láti 1990 gómìnà tó bá ṣerú ẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun mo challenge ẹ̀ kó wá wí ní gbangba. nílé Ifẹ̀ àti níbi deputy governors mẹ́ta ṣáájú tiwọn k'Ademola tó jọba tí wọ́n ti lọ kí ni wọ́n ṣe gbogbo àǹfààní tó yẹ kó wọlé Ifẹ̀ wọ́n gbé lọ bòmíì. Ifẹ̀ kì í ṣàfibí sólóore àti pàmọ̀pọ̀ ilé Ademola là ń rè. overhead bridge láti wájú Senate Bank títí dé post office làgèrè iṣẹ́ ń lọ. ọ̀nà bá bá ọ̀nà ó tún fẹ́ gbéra láti post office làgèrè tí ó gbà rẹ́mọgbàmọ̀ rẹ̀ títí lọ sí Iléṣà garage kò ní pẹ́ dé. wọ́n ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. ìwọ ń kọ́ Ademola Adeleke ní tèmi ìwọ ń kọ́ o wọ́n ní yìnyínyìnyín kẹ́ni ṣèmí. ẹ lọ wọ̀nà lẹ́gbẹ̀dọ̀rẹ́ local government area láti trade fair lọ àdúrà mi gbà lọ Kíní road. àwọn ìjọba tó lọ ni wọ́n sọnù ọ̀hún láṣẹ pati k'Ademola ó tó dé. Ademola ti yanjú rẹ̀ ẹ tún lọ sẹ́dẹ̀ lọ́jọ́ tí wọ́n ti ń jọba ìjọba wo ló dá sọ̀rọ̀ ẹ̀dẹ̀ lójú wọn fọ́ ni. àkùdá lọ sí Baptist tó fi dókè gádà Ademola Adeleke ló du aláìsí ẹ̀ tá a fi rin bẹ̀ ní Fàlàlà. ẹ lọ Ìwó ọ̀nà Oníbejì ò sí nílùú Ìwó rí. Ademola Adeleke ló dé tó ń ṣe dúà carriage way níwò lọ́wọ́lọ́wọ́. ṣé ẹ ti dé old garage l'Óṣogbo títí tó fi lọ sí Làmẹ́kò iṣẹ́ ọwọ́ Ademola ni. ó ti sọ̀nà ọ̀hún d'Oníbejì iṣẹ́ tún ń lọ iṣẹ́ tún ń lọ. ọ̀nà Ìwó s'Óṣogbo ìjọba Ademola ti parí negotiation pẹ̀lú gbogbo contractor. ọ̀nà bàbá ọ̀nà tí wọ́n ń pariwo l'Óṣogbo tíjọba wọn ṣe tó kú sọ́nà bí èéfín kó tó sá lọ. Ademola ló wá bá wọn parí ẹ̀. kí la tún fẹ́ kó ṣe? Òṣogbo lọ sí Kírun lọ Ìlá Odò tó fi débi t'Ọ̀ṣun àti Kwara State ti pààlà. ìjọba Ademola ló ṣiṣẹ́ níbẹ̀ tó gbòòrò. apá kẹta iṣẹ́ ọ̀hún láti dé báńdírí Kwara lọ́hùn-ún ojoojúmọ́ níṣẹ́ ń lọ níbẹ̀. mi ò mọ̀ bóyá ẹ tún ti dọ́jà ọba l'Óṣogbo. ọjà ọba l'Óṣogbo lọ sí First Baptist Model Academy tó fi dé ọba Oyètọ̀nà Street. Ademola ti parí rẹ̀ ó sì ti yege. ìdí tó fi yẹ pé ká dúró ti Adeleke làwa ń sọ. àwọn àṣeyọrí tó tún ṣe lórí ètò ẹ̀kọ́ lórí ètò ìlera lórí ìtọ́jú àwọn òṣìṣẹ́ lórí infrastructures lóríṣiríṣi. àṣeyọrí rẹ̀ lórí iṣẹ́ àgbẹ̀ ńkọ́ ìyẹn tó ń bẹ níbẹ̀ rẹpẹtẹ. empowerment ó lọ lóríṣiríṣi. bóyá ni mo lè ráàyè mẹ́nu débẹ̀ lọ́tẹ̀ yìí orin ń bẹ àlàyé pọ̀. àṣeyọrí Adeleke nípínlẹ̀ Ọ̀ṣun ogún rẹ́kọ̀dù ò lè gbà ká mọ̀ mu díẹ̀díẹ̀ ni. ẹ lọ wẹnu wá sórí Yangi dẹ́ta Ọ̀ṣun lọ Òkè Àtàn nílé Ifẹ̀. àfọ̀tá ohun rere ní ó lọ bẹ̀ tí ó sọ pé Ademola Adeleke ò ṣètò. amóore nífẹ̀ẹ́ àwa máa dúpẹ́ oore. òṣùbà rẹ̀ rèé dànsákì rẹ̀ rèé gómìnà Ademola Adeleke agbára rẹ̀ pọ̀. ẹ ló ń jó wọ́n ń pe Ademola Adeleke ní dancing governor. ìgbà tó jọlọ́pẹ́ ni wá inú gómìnà ń dùn síṣẹ́ rẹ̀ tó ń ṣe ni. àwọn gómìnà kan ti jẹ tó ṣe pé ẹ lè rí wọn bá sọ̀rọ̀ àfi kí wọ́n mọ jójó olókìtì bí oníṣàngó. wọ́n kanrakanra tí wọ́n fi kúrò níjọba ni. dancing governor nípínlẹ̀ Ọ̀ṣun làwa ń fẹ́ oníjó alálùbáríkà. ẹ lọ wo ọ̀nà lálájùẹ́ junction títí dóríta abodè lọ sí Atmos filling station lọ́jà òjé nílùú Ẹdẹ. ẹ̀yin tó bokún Ìjẹ̀ṣà wọ́n lè ti wá dúpẹ́ lọ́wọ́ gómìnà. wọ́n lè tún kí ẹ fẹ́ kó padà wá. a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa a fẹ́ kó padà wá kí iṣẹ́ rẹ̀ ó lè kọ̀ntínú. mo lọ bokún mo ríṣẹ́ tó ṣe mo rọ́dà tíjọba Adeleke dà ń bẹ̀ ẹrẹ́bẹ̀ntẹ ọ̀nà tó tẹ́jú. kí la tún fẹ́ kó ṣe ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun èmi lẹ tún fẹ́ kó ṣe. àbá lè pé torí kára ọmọ tó síìkì ó lè yá káwá fẹ́ pọ́n bàbá rẹ̀ jóògùn. ǹjẹ́ ẹ ti ẹ̀ gbọ́ níbí táwọn ará Ìwó ò bá sọ Ologundudu á sọ wípé ọ̀nà tó ti bẹ̀rẹ̀
látòrí Ansarudeen Central Mosque tó fi dé Kuti Junction lọ sí Hospital Road. Ademola ti sọ di tuntun. Ṣé tún gbọ́ Monday Market lọ sí Station Road ní Kirun. Ìjọba Ademola ló ń ṣe. Ademola Adeleke òkú iṣẹ́ takuntakun. Ademola Adeleke ó tún ṣiṣẹ́ ní gbòòrò ìlú Ìrẹsì. Ọba wọn dọ̀dà sójú títì nírẹsì. Ǹjẹ́ arẹ́ni tó ti dé Ademoroti Street ní GRA? Ṣáà ti rẹ́ni tó dé Ọmọfẹ́ níléṣà? Ìjọba Ademola Adeleke ló ń ṣiṣẹ́ ní gbogbo àdúgbò yìí. Ìjọba ìjẹta, ìjọba ànákọ́. Ṣé ẹ tún dé òkè ayé pé lọ sí Kọ̀stéè lóṣogbo? Àṣeyọrí Adeleke lórí iṣẹ́ ọ̀nà ṣíṣe la sì ń rò. Gbogbo àkọsílẹ̀ tí mo rí lórí títì ṣíṣe mi ò lè ká tán. Ẹ wí fún mi, ṣé léyìí ò wá pọ̀ jù bí? Ṣé léyìí ò wá skóńtó? Òkè ọlálàjẹgúnlẹ̀ ní gbọ̀ngàn Ademola Safara ó ṣojú gọ́tà síbẹ̀. Ọ̀nà Ìwòye lọ sí Nazareth Farm tó tún lọ Àbíyè Road. Ademola ṣé ó parí. Ẹgbẹ́dọ̀rẹ́ local government council area nìyẹn wà ẹ lọ. Tẹ́ ẹ bá débẹ̀ tí wọn ò tí ì ṣe pè mí lẹ́jọ́ Ológundudu kì í bẹ̀rù ìjà. Agbọ́dọ̀ lọ sí Ọlọ́dẹ títí dọ́gba àgbà. Wọ́n ti dí gbogbo kòtò tó wà lójú ọ̀nà wọn. Ayé wa dáadé ayé di tuntun. Àtúnṣe ọ̀nà ní testing ground tó lọ Ìmọ̀rù tó lọ sí Kútadélé Ogbó ó ti di tuntun. Tẹ́ ẹ bá ti dé Ìwó Ayédire local government council area ẹ lọ rè béèrè wò. Ọ̀nà tó ṣe là ń pariwo ṣáá. Ológundudu mi ò fẹ́ dá lúrú pọ̀ mọ́ sàpà. À ń rọ̀yọ́ ẹ̀ ń kẹ́jú. Àwọn àṣeyọrí tó ṣe lórí ètò ẹ̀kọ́ tó ṣe lórí ètò ìlera tó dinú apá kejì yẹn ò tún ní pẹ́ dé. Gbogbo iṣẹ́ rẹ̀ la máa mú lẹ́sẹlẹ́sẹ. Ademola ṣiṣẹ́ ọ̀nà Lápòmù, Ìkirè, Ọdẹ Òmu, Ìpẹ̀tùjẹ̀ṣà, Orílẹ̀ Òwu, Ọlọ́dẹ, Ìfẹ́tẹ̀dó, Òṣù, Ọ̀tà Ayégbájú ògbẹ́yìn. Ẹ ránṣẹ́ wá látàbújá, ẹ ránṣẹ́ wá látèkó. Ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ ẹ bá dé, ẹ wá wò pínlẹ̀ Ọ̀ṣun tàsìkò yìí. Kẹ́ ẹ wá wò ó sí ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́ ẹ fi sílẹ̀ kẹ́ ẹ tó kú ònílé. Bádébọ́lá bá ṣe eré bí ò ṣe eré wí fún wa. Ẹ lè pélé àwa tá a wà nípínlẹ̀ Ọ̀ṣun la lè ṣàlàyé bó ṣe ń lọ wà láìtàlà. Ademola Adeleke má wo bẹ̀ bí wọ́n ń bú ọ fọwọ́ lẹ́nu ṣàmọ́ wò wọ́n lóye. Kò sẹ́ni tó lè táyé lọ́rùn. Bá a kẹ́yìn sọ́wọ́ ọ̀tún tá a kẹ́yìn sọ́wọ́ òsì tá a fẹ̀yìn ẹ̀yìn rìn láti sẹ́yìn lọ ìyìn Èkìtì. Tẹ́yìn òdànù tẹ́yìn ọ̀fọ́ ẹni tí ò ní fi sẹ́yìn ní òkúkú ní fi sẹ́yìn ní. Ṣùgbọ́n ṣá Ademola tí 80% ẹ̀dá bá ti fẹ́ràn ẹ ó ti yege. Bá a sàlọ̀ tá a kí wọn ibi ìbàjẹ́ lẹ́lẹ́gàn ó wà. Ọmọ Ọ̀ṣun ti lé tó kó. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká tẹ̀ lólóríire ká tún wá tẹ̀ lólóore wa ìyẹn Ademola Adeleke. Kò sẹ́ni tó lè táyé lọ́rùn ní tòótọ́. Bá a bá rẹ́ni tó ṣe díẹ̀ nípò ẹ jẹ́ á kí ipò ṣeun. Gbogbo àwọn ẹ̀ka tó kù t'Ademola Adeleke ti ṣiṣẹ́ takuntakun Ológundudu ń padà bọ̀ wá ṣàlàyé ẹ̀. Ọ̀gá wa ẹ má bọ̀sùn yìí jẹ́ o. Ẹ rí ní fáwọn méjèèjì tẹ́ gbélé wa lórí níjọ́sí. Àṣeyọrí wọn ò tó t'Adeleke ẹ lọ sọ̀fìtótó. Ẹ̀bẹ̀ lábẹ̀yìn agbọ́ ti yín níjọ́sí. Ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ wá gbọ́ tiwa. Ademola ló mojú ògún òun ni ẹ jẹ́ pa bìnírè. Tí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì fáṣeyọrí Ademola Adeleke apá kìíní kẹ́ ẹ sọ pé Kúnlé yín ni Kúnlé Ológundudu ọkọ sọ́jà ọkọ òṣèlú ọkọ ṣoṣo ọmọ líle tó dù á bí. Àṣeyọrí Ademola apá kejì ń bọ̀.